ẹ dákun kò fẹ́ yé mi mọ́ báyìí o. Èwo nínú yín ló ń fi Fela Anikulapo Kuti tí kì í gbarí gbèrègbè fún gbogbo àwọn olóṣèlú Nàìjíríà láyé ìgbà yẹn? Èwo ló fi ń wé Wizkid ní ìsinyìí? Legend ni Fela, ó dẹ̀ ní iye rẹ́kọ̀dù tó ń ti àwọn ìtàn tó ti kọ sílẹ̀ kó tó kú. Tí ìbá ṣòun ni, níbo ni gbogbo àwọn tí wọ́n náà wọ́n ń kọ hip hop nísìn kankan? Àwọn yẹn náà ti jagun fún yín, àwọn gbóhùn kankan tẹ́ ẹ̀ mú yẹn, àwọn yẹn ti jagun ẹ̀ fún yín síwájú. Wá tẹ́ wá ń fi Fela tẹ́ fi ń wí Wizkid. Ẹ gẹ̀ẹ́tì ara yín, orí yín ò pé, ẹ gọ̀gán. Ẹni tó ti bígbà tẹ́yìn bá ń fi Saheed Òṣùpá ẹ tún wá ń gbé gorí rẹ̀, tẹ́ bá ń gbé gorí Barrister ní kó ju Barrister lọ. Ẹ wá òkè. Bàbá kan bẹ nílùú Ọ̀yọ́, Aláàfin Òjó Pàṣẹkẹrẹ máa ń dẹ máa ti bá Ifá Bùkọ́lá, Ifá Glory Àtàndá olórí àbọ́là. Gbogbo tí ẹ̀yin náà bá fẹ́ ṣe, ẹ fẹ́ bọ fáni, iṣẹ́ yóò lọ dídí ni. Ẹ̀yin náà kàn sí bàbá yìí. Ìlú Ọ̀yọ́ ni wọ́n wà. Ifá Bùkọ́lá, Ifá Glory, iṣẹ́ yóò lọ dídí ni. Àìrí jẹ, àìrí mu, àìta ọjà. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, wọ́n wà ní ìlú péjú wa Sábó nílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ má fi ẹ ṣọ́ra yín o. Tí Fela bá sì wà láyé ni, ní tí ò bá ti gbé sí. Àṣeyẹ lálákọ̀ máa ń ṣe pọ̀ ilé. Ẹ bá ṣàṣe lágbára Ọlọ́run bá o, lágbára Ọlọ́run bá. Ifá Bùkọ́lá, Ifá mi ìgbẹ̀yìn bàbá mi kẹpẹ́. Bẹ́ẹ̀ ni o, Elédùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò. Ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Elédùmarè ó ṣeun, ẹja tó ń da ibú làmú òjò apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá, Ifá Glory Àtàndá olórí àbọ́là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú. Ara ẹ bá mi kárọ̀ o, sádọ̀rọ̀ Àtàndá olórí àbọ́là. Bẹ́sọ̀rọ̀ débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o. Gbogbo ayé ló lọ síbẹ̀ o. Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórira, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ kó má lákọjọ. Ogun ni àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìjó tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Fífi ojú kó jàǹkárí wọ̀. Ìdènà ni ẹnìkan kò lágbára o, àyàfi ọba Ìdùmarè. Tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn. Tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá, Ifá Glory Àtàndá olórí àbọ́là ẹ ṣé o. Elédùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́. Bóyá ẹ̀yin sì fẹ́ bọrí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn. Ẹ tún lè ta Ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin. Bus stop tẹ́ ẹ bá ti dé. Kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá, Ifá Glory Àtàndá olórí àbọ́là lẹ́ ń lọ. Wọ́n wà ní ìlú péjú 1 Sábó Ọ̀yọ́ Aláàfin. Telephone 0803-834-8630 tàbí 0705-288-8104. Ọ̀kàràkà yìí ná Ifá gbáyé lọ. Ìrí òkè gbogbo wa. Kí ló ní di o? Yọ́ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.